Awọn ọmọdé ló fada nínú fada, ya godfada olórí àwọn white eagle, ya mother na mother no mercy. Ẹwọ̀n mo spawn in jail nínú fada bá lọ gbọ́ pẹ́lẹ́pẹ́ òfẹ́, adé aláàmù, wàláì wọ́n lè fi gé orí rẹ̀ kò fáàmù. Nínú spawn in jail nínú fada tó bá fẹ́ sọdá wá, o ní láti ṣe bẹ̀tá, tó o bá sọdá wá tó o bá ṣe bẹ̀tá, o máa ṣe dàyà. Àwọn ọmọ Greek language nínú fada, wọ́n fi èdè báyọ̀ ẹ̀fọ̀ wà á rò paṣọ náà ń bẹ ẹ̀fọ̀. Spawn in jail dá mádámádá nínú fada, bí anything you see, ló bá yọ fada. Jẹ̀gbọ́n jẹ̀gbọ́n ló gbà pọ̀ gbàgbọ́ fi jẹ pàrà ẹ̀ sí àṣì àlealea. Inside fada spawn in jail nígà, ẹgbàgbọ́ kẹsà ti ga sí à. Ẹ mú fún ọmọ púrì, àbúrò àmì kùrì, mú fún ọkọ fi bọ́n parì. Ọmọ spawn in jail nínú fada bá ti torí bọ́ǹkà fariga. Wọ́n bá lè torí ẹ̀rẹ́ sí màtá, màtá ọ̀ 4,500 èfi tó náà tó 5,500 naira. Ìrọ̀gá máa wọ́n náà pípín lóra láì ra àlùfẹ́rà nínú ọjà. Ìyẹn ò ní káwọn nígà má bẹ̀ẹ̀ jà. Ó nígà, wọ́n bá lè fi jígà fọ bọ́ǹkà. Nínú fada lọ́dọ̀ ọmọ spawn in jail nígbèsí ayé. Àwọn máa dára bùkà lábẹ́ bùkà, ṣé ìṣó ṣẹ́dẹ̀gbẹ́ àgbà kò bọ́ǹkà? Ìdájọ́ náà ṣọ́ bọ́ǹkà.